gbogbo kan. Ìlàrí Nàìjíríà wà ń bẹ̀rẹ̀ kò sí ìrọ̀ àkọ́kọ́ ní kẹ́ máa wà lé rárá. kí má wà líkẹ̀ ó sẹ́ni tó sọ bẹ́ẹ̀. Àwọn ní kẹ́ mọ́ ti lọ ni. ibo wa mú wa yìí airport Ìlọrin ni àbí kí lélẹ̀ airport Ìlọrin ni airport Ìlọrin la wà yìí. Nípa àbá eré kò sáà sí ìwé abáyàn jà. bá anybody jà kẹ́ irọ́ o àmọ́ kò wá káwọn tèmi ni wá káwọn tèmi lọ ni. Bí àwọn wọlé wá. àwọn èrò pọ̀ gbogbo àwọn àfáà tó wà lọrin mo wá kí bàbá wọn bá lọrin àwọn èèyàn wa ẹ wò tani mo wá ṣe mo lọ́ta. A gbọ́ pé wọ́n lé dé ọjà wa náà àti. mo wá bẹ̀ ọdọjà ọba tẹ̀lé fáwọn èèyàn ní ìpín àwọn èèyàn lọ́wọ́ pé wọ́n ti ṣùgbà yín lóríṣiríṣi. bẹ́ẹ̀ ni níwọ̀n bàjẹ́ pé ọ̀làgbára Adékúnlé dé. bẹ́ẹ̀ ni Adójà gbọ́rọ̀ ìpátá Adépátá. wọ́n gbìyànjú kọ́lọ́n bá falùbáríkà sílùú lọ́rin gbogbo àwọn afá àtàwọn tó wà ń lọrin ọlọ́njọba fún wọn lálùbáríkà ààrẹ bẹ́nìbọ̀dì jà ọ̀rọ̀ kí ìsìláàmù gòkè sókè náà ní nǹkan tá à ń bára wa sọ gbogbo tó jọmọ́ bí ẹbọ tá à ń pariwo ẹ má fẹ́ bọ́ sí ẹ má fi gbogbo eléyìí tí ó sì mí ẹ má jà fi sí ó ariwo tá à ń pa nìyẹn ààrẹ bẹ́nìbọ̀dì jà bọ́tà àwọn kan tẹ̀kẹ̀ pásọ́nà bẹ́ẹ̀ pé ọ̀bọ̀ yìí kan bínú wa ó kàn ń pariwo wá síta ní ọ̀tọ̀dẹ̀ lọ́rọ̀ tá a máa sọ pa ẹ má jà ṣẹ bọ́ wọn àwọn ní òdìdá fún yẹ o. ṣé nǹkan tó ń ṣe òde tọ́nà. tí ó sínú ẹ̀sìn wa ṣé ká wá dákẹ́ ni a ní dákẹ́ náà àwọn ọdẹ nísìn òkè wọn ni má wà lọ́rin ìmọ̀ olórin tún kọ ní pé ẹ kìlọ̀ fún kó má wọ̀ lọ́rin o ẹ kìlọ̀ fún kó má wọ̀ lọ́rin òkè ẹni má wọ̀ lọ́rin mo ti wọ̀ lọ́rin ẹni tó bá wọ̀ lọ́rin o ajẹkísà níyà ọ̀tọ̀ ni kó má wọ̀ lọ́rin ọ̀tọ̀ ni ajẹkísà yà á wọ̀ lọ́rin mo wà ń lọ́rin jẹkísà yà mo tún jẹkísà yà àmàlà iyán mo tún jẹ Ọlọ́run ò sẹ́ kí bí ìyá jẹ́ yẹn iyán ni mo tún jẹ yán lọ́rin olùbá bẹ́ẹ̀rán ọgbẹ́ tó ti bá mi ṣètò lẹ́ẹ̀bí lọ́dọ̀ àwọn ẹni tí mo wá kí bẹ́ẹ̀ ni kọ́lọ́ ń jọ má ṣe àwa ṣíjú àná òwò wa Ọlọ́run máa ṣíjú àná òwò wa àmín tí yóò bá tún yẹ kí ẹ tún ṣe lórí ẹ̀ ẹ bá wa ṣàdúrà fún gbogbo olú lọrin kọ́lọ́ ń bá wa wò kọ́lọ́ ń gbàdúrà lọ́rin o a máa ṣàdúrà fún lọ́rin náà ni gbogbo gbà kọ́lọ́ ń wọlá àti tó bí ẹ̀ ìlú lọrin Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ gbogbo àwọn aláburú bẹ̀ kọ́lọ́ bá wa kó ogun wọn kó ń bẹ̀ ìwọ tó bá mọ̀ pa aláburú ni ẹ nínú máa bí ẹ pé rárá máa ta ẹfàdúrà tí mò ń ṣe Ọlọ́run ní bàálù lọrin jẹ gbogbo àlùbáríkà tó wà ń bẹ Ọlọ́run ní gbé kú gbogbo àwọn tó ń tọrọ aburú kó wọ Ìlọrin kọlọba mú ogun wọn kó lẹ wala la hawla wala quwwata illa billahi ilà sí gbogbo ẹjẹ kájọ pariwo ṣéwù bàbá wa wà lórí là ń kíyàn o ṣéwù wallahu yasimuka minan nas kọlọ ìjọba wa ṣọ́ bàbá wa ọba lọrin a kí wọn dáadáa bàbá wa ìmáàmù lọrin ìmáàmù gàmbàrí ìmáàmù fúlàní àti ìmáàmù malé a kí gbogbo ẹ̀yin ìmáàmù pátápátá torí Ọlọ́run ẹ má bínú pé ẹ̀rọ̀pọ̀ ọmọdé ni mi lè máa nípa mo fẹ́ wá lulẹ̀kùn bàbá wa bóyá ń sùn lọ́wọ́ n tó fa ẹ̀ bọ̀ àwọn ọmọ èké bí ẹgbẹ́ mi ti mo wá kí pé wọ́n ní má dé lu yín ẹgbẹ́ ṣẹ́ iná ni má wà ta ló sọ bẹ́ẹ̀ wọ́n ń ṣeré nìjàre àwọn eléré pa láwọn ẹ̀ wọ́n tó bẹ́ẹ̀ gbogbo tó ń ṣe wọ́n ń ṣeré ni tó mo kí gbogbo ẹ̀bọ̀ ìdáadáa kọ́lọ́ ń jọ Ìlọrin ò ní bàjẹ́ o Ìlọrin ò ní bàjẹ́ wala la hawla wala quwwata illa billahi ilà àbí mo ṣe background ni kí lè léyìí ṣe bẹ́ẹ̀ pọ̀ tù lè àbí mo lè léyìí. ibẹ̀ náà ni airport Ìlọrin. ẹ sà níbo la wà yìí airport bo mo ń bọ̀ bẹ́ẹ̀ ni airport bo la wà yìí ẹ ṣú ọ airport Ìlọrin la wà yìí àbí kí lè wí airport Ìlọrin rẹ̀ ok àbí mo yọ wá ni mi yọ wá lọ rí o kọlọ́njọ́ máa ṣàṣàánú gbogbo wa o akí gbogbo ẹ̀bọ̀ ìrádà ọlọ́njọ́ máa ṣàbà wá pọ́n yín lé ọ̀làlá haúlà wàlá quwwata illa billah tó gbogbo ẹ̀yà alábòsí tẹ̀lé wa ń takú tẹ́ni tínú bí àbá yín jà àbẹ́ ní bọ̀dì jà ẹ jẹ́ ká dúró lórí òdodo ọ̀rọ̀ Ọlọ́run ni Ìlọrin ìlú gidi ni ìlú alárùbáríkà ni ẹ má wà ká lè fẹ́ bọ kẹ́sìn gbogbo ntọ́lọ́run nù fẹ́ ẹja yọkú ń bẹ́ẹ̀ tá a bá yọkú ń bẹ́ẹ̀ a máa jọ jẹyà ni a máa jẹ ìyà ẹni tó bá ṣagídí ó máa jẹ ìyà kò ń ṣe pé bóyá ìṣe Ọlọ́run máa jẹ ìyà ni àwa kọ́ la máa nà yín Ọlọ́run ló máa jẹ yín yà torí ẹ jára yín Ọlọ́run jọ máa ṣe àṣìjú àmì ọ̀pọ̀ ẹ má fẹ́ bọ kẹ́sìn tí ó sì ń bẹ̀ ni à ń sọ ọ̀tọ̀lẹ́bọ ọ̀tọ̀lẹ́sìn tó bá fẹ́ ṣe bọ kó máa ṣẹlẹ̀ bọ ẹ lọ́wọ́ máa polówó oògùn lọ polówó oògùn ẹ tó bá fẹ́ ṣe ẹ̀sìn ṣẹ̀sìn ọ̀tọ̀lẹ́bọ ọ̀tọ̀lẹ́sìn ní tá à ń jà fún nìyẹn o abẹ́ anybody já o subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.